ṣàdúrà hun. Bo ṣe ń lọ ìwà lọ́re, wà bọ̀ re, Ọlọ́run á wà pẹ̀lú rẹ. Ọba alágbèrè ló fi mí rí nínú pé kò fi tọ́ rí. Bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ náà, ẹ ṣe, ó máa ṣe bí òde. Ìyá Ada, irú èyí, òun ló máa fi máa bí òye. Ṣùgbọ́n, má jẹ́ ẹ̀kọ́ gbà lọ́wọ́ rẹ o. Ọlọ́run kò bẹni mọ́ ọmọ èdè náà yá àtàlàfíà o. Àlẹ́ dẹ̀ retí retí láti jọ ìyá. Yé wọ́n ti dé o, ṣeun kàn ṣe. Yé ọdún wa o ṣeun, ọmọ mi ti dé o ti dé o ti dé. Mo ti dé o.